Ìjà ẹ̀jẹ̀ ti ní Jésù nínú ayé yín. Ẹ ń fi ojoojúmọ́ mu nǹkan burúkú. Ẹ ń fi ojoojúmọ́ da nǹkan burúkú sí àyà. Ẹ ò tí ẹ bẹ̀rù ẹ̀ tí yín. Nǹkan jẹ̀ fún jẹ̀dọ̀. Ìwọ ni wọ́n sọ ọ́ ọ́ fi mẹ́lẹ̀ lúùkù orí kẹfà. Jésù fún ẹ̀ ló fẹ́ rọra ẹ̀ sọ. Ní ẹsẹ̀ bẹ́ẹ̀ ni ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Ó ní bí ẹnì kan bá gbá ilé tí ọ̀tún. Ó ní kó kọ́ tí ò sì sí. Bí Jésù ṣe wí nìyẹn. Bẹ́ẹ̀ ni. Asadeko, asadeko, iwo lo npa mi mo. Mo se nlo ti mo nbo ninu aye. Aye e ma je ise, aye e ma je ise. Bi n ba seyin mo bebe, mo bebe. Eyin aga, mo teriba, mo teriba, mo teriba. Eni ba saga ko le lala.